To fair room be. Some of them are pay, O Machi. Along with them, I know. Along low, Mount Fizzy and Locom. Latish in com. Along to the Fizzeloco to Chile. At tomorrow, I know, Latish in where Modupello, but I want no Coriba, no one there to come out. So, as you call. As she ever patel from Alaga, if you more Lucati, I won't be. Like Garavanaco, Afun, Alaga, if you more CDE. Àwọn ìdàgbàsókè ti ìlú láti fún wa ní ọ̀rọ̀ ṣókí láàrin ìṣẹ́jú méjì ní orúkọ bàbá wa Dikin Ọlálékan Òdùṣọwọ́ Ọ̀fíṣà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò láàyè gbogbo nǹkan àsìkò ni ìgbà téèyàn tán bíyàn wà ń bẹ̀ ìgbà tá a bá tún lọ náà wà ń bẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tá à ń ṣe lénìí ó ṣojú èmi. O soju ẹyin mo fẹ dupẹ lọwọ awọn SBMC. SBMC a school basic management committee
to include teachers, elders in the community, Muslims, Christians, all together, just for the development of this school. Ara won igbenija ti awon mo wa nini o mo ti wa sibi ta te wa wo mo ri ejo nla on leyin be yen gbogbo asa ni talkless to je po mode lo so pe mo fe lo yagbe Olorun ni je ka ri ja ejo ṣugbọn pele e to ti wa nle yi a ti ri pe a ti n tese waju a ti n tese waju lagbara Olorun a si tun tese waju si nipa oro school yi ise po lati se o as a community a lot of job is there se to mi se ti oja ni ṣugbọn nipa ti ile iwe se pataki o se koko a sese bere ni this is primary school we are talking of high school secondary school when are we getting there ṣugbọn eyi ta te se di ka di mo sese awon teacher wa ka ma toju won ka ma ba won se pade ni ore kore nkan to ba je gbedeja won ka ma dide si tori ba so ko si gbedeja bi rola pa chairman PTA won soro kon wi pe I need the block of classroom si asikota le bara wa soro na ni kon le je pe ako so please ise po ni ati se ṣugbọn alagbase koto a ṣe tó ma tún bára wa sọ̀rọ̀ sí so mo kí gbogbo wa wípé a kú oríire ìní lágbára Ọlọ́run ìtẹ̀síwájú náà la máa tẹ̀síwájú ẹ ṣe pọ̀ ẹ bá pàtẹ́wọ́ fún òun la fi ń rò a máa pe ń bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú méjì ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn àwọn ní wọn àgbà àsìkò tí wọn ní ìrírí rẹ ti wá lásìkò tí wọn àwa náà dẹ̀ bá wọn yọ olóríire ní ẹ ṣe sá because lati 2010 ti won the commission school here ko si toilet rara awon mo yen olorun nkan lo n ko won yo ati e dede gbe ke ta ba nja gbe kaka kiri e na tun farun ṣugbọn dupe ni olorun ti a ri ja ba kokan ni faye ṣugbọn mo a fi akoko idupe lowo PTA chairman mi ko to duro ti wa gidi gan mo a de dupe lowo chairman SGMC wa naa gẹgẹ bi akitiyan won naa tori iléèwé yìí tó kára kí tí wọ́n yàn ló mú eléyìí jáde wọ́n á dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ókè the managing director of ókè hotel wọ́n á dúpẹ́ púpọ̀ lọ́wọ́ tó pé kíni kò sí gbà tá a kí wọ́n tí wọ́n dára lọ́wọ́ so láìsí sábà bẹ́ẹ̀ láìsí sbmc sábà náà bẹ́ẹ̀ àwọn títà fara wa gbogbo kò sí kan ta yọ gbogbo àti adọ́dọ̀ wọn wọ́n tọ́gí wọn wá kiri alápẹ̀rẹ̀ lọ́la wọ̀ yìí nígbà tá a ṣe christmas carol náà wí pé kí ní àwọn lè fi dá olùkọ́ ní ọlá lọ́fíìnà gbogbo gbogbo wa nígbàkan adúpẹ́ lọ́wọ́ yìí o ọlọ́run tó gbogbo àwọn ìlọ́wọ́ o ṣùgbọ́n ní afẹ́ kọrin fún dádì ni báwo olúwa dá bàbá sí fún wa bàbá o bàbá o bàbá o olúwa dá bàbá sí fún wa. Iléèwé ìpèrè computer primary school nígbà táwa débẹ̀ a bá ọmọ 101 ṣùgbọ́n nísìnyí ó ti di 100 ọlọ́run wá ṣe ìjọba wá ṣe ọlọ́kan fún wa a láàkì tíṣà sára ó tíṣà fún wa ló pé ṣùgbọ́n tó rẹ̀kọ́ ibi ká ní pé classroom yẹn ọmọ yẹn a kó ọmọ kíláàsì méjì pọ̀ sínú kíláàsì kan tó wá dẹ̀ ń kọ́ wọn ó distract attention wọn tó jẹ́ pé kò jẹ́ kí lè kó lè lọ déédéé bá ti pẹ́ so ní ẹ̀yìn yẹn fún ìdí yẹn ìpè láìpẹ́ láì dìnà ìpè máa fún wa ní a block of three classroom abẹ́kọ̀ọ́ta ọ̀pọ̀lọpọ̀ wọn wá sí bóyá ìsìn wá fi eléyìí rọ̀ wá sá tí ẹ bá wẹ́ fún wa ní block of classroom yẹn sá ẹ bá fi ọ́fíìsì kún torí kò sí ọ́fíìsì kò sí
headmaster's office at the store. So Edu Eba wa fi kun. Mo dupe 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 pupo lowo awon igbimo iperide ti won tutu koru e na tu sele ri ti won ni omo lati oniwe kerin si kefa omo to ba si dada julo nbe ko ma fun ani ebo. So at the point of our own. Then you know, Matta to fellow, okay, father. So they pay all the contribution, which is to the farm and scholarship. So now we are maybe primary 1 to 4. The best student there, I want to see you on the kind of responsibility. I'm not sure. Ni akopa julo ope na ni fun Olorun mo dupe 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 fun ri ni bi fun ayo ojo eni Olorun so banu Olorun so ibanuje ayo wa ibanuje o amen subhanallahi wa bihamdihi sallallahu alaihi wasallam e se awon oluko wa agba Mr. Abolade oun lati gbo lenu won yen ipelija lele